Hi, people. I know we are live already. Ètò Yorùbá mà lélẹ̀ kẹ́ Yorùbá ló yẹ ká fi gbé wọlé. Inú mi dùn, inú wa dùn láti gba àlejò pàtàkì lénìí lórí ètò wa ó deep gan. Àlejò wa pàtàkì lénìí, in fact, tẹ́ bá ń gbọ́ another level ní ètò tí èní torí pé à ń gba àlejò pàtàkì ẹni tó jẹ́ pé oore ọ̀fẹ́ la rí gbà láti lè gbé irú wọn wá sí orí ètò yìí. Màá ṣe kí ni introduction náà ní Yorùbá. Màá sọ díẹ̀ nípa àlejò wa fún ẹ̀yin olùwòran wa kí ẹ lè mọ irú àǹfààní ta ní láti lè gba èèyàn ńlá báyìí ní àlejò. Àlejò wa tèní àwọn ni dókítà oníṣègùn òyìnbó Adedayo Taiwo. Dr Taiwo jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn òyìnbó. Wọ́n graduate láti University College of Medicine ní Unilag ní 1997. Wọ́n jẹ́ alumni pé àwọn tó kàwé gboyè kọjá ní Trinity College ní Dublin àti University College Dublin. Wọ́n tún wá jẹ́ member of the Royal College of Physicians of Ireland. Wọ́n jẹ́ ẹni tí wọ́n ṣiṣẹ́ takuntakun ní aspect wọ́n pè ní OBGYN. Doctor tí bá pè yín tó bá kàn yẹn sì máa ṣàlàyé OBGYN torí èmi ò gbóyìnbó ẹlẹ́sìn máa ṣàlàyé fún wa obstetrician gynaecologist. Mo pé mo ti gbé yẹn gbági náà, mo ṣàmọ̀ gynecology yẹn mo get yẹn. Wọ́n ti lò more than 2 decades. Ó ti lé ní 20 ọdún tí wọ́n ti ń practice nsìn. Ó ti ń lọ gbẹ́nu lé 30 ọdún pàápàá tí wọ́n ti practice iṣẹ́ olùwòsàn òyìnbó yìí pàápàá ní aspect pé kí wọ́n máa gba ẹ̀bí àti láti máa ṣe ìtọ́jú obìnrin àti ọmọ ọwọ́. Ara nǹkan tí wọ́n ṣe òun ni pé lára ti ìgbẹ̀bí àti tí obìnrin bá ń rọbí lọ́wọ́ àti bí obìnrin bá ṣẹ̀ṣẹ̀ lóyún, gbogbo àwọn nǹkan tó lè tibẹ̀ yọ ni wọ́n máa ń ṣe àmójútó. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tí ó máa ń sọ nípa tó máa ń ṣiṣẹ́ takuntakun nípa àti máa ṣe àyẹ̀wò fún àwọn obìnrin nígbà tí àwọn nǹkan yẹn tí wọn bá tí nǹkan tó lè dààmú obìnrin nínú ara àti nípa ọmọ bíbí tí wọn ò tí ì yíwọ́. Wọ́n máa ń screen fún àwọn nǹkan yẹn látilẹ̀ àti gbogbo bí àwọn obìnrin tó lè ṣe lifestyle modifications, ọ̀nà tó lè máa gbé ìgbé ayé tí àìsàn tó lè bá obìnrin àbí ọmọdé lò tí kò ní dí wọn lọ́wọ́. Wọ́n ti ṣe iṣẹ́ doctor ní Nigeria, wọ́n ṣe ní Africa, that is Nigeria, àti ní Gambia, orílẹ̀-èdè Gambia. Ní Europe náà wọ́n ti ṣe ní UK àti Ireland. Lọ́wọ́lọ́wọ́ báyìí náà wọ́n ṣe ní America, North America, which is Atlantic Canada. So wọ́n ti rí Africa, Nigeria, Gambia, UK, Ireland, Canada lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí a pé mo sọ fún yín pé ó máa loud gan ni, ó ti bẹ̀rẹ̀ sí ní loud. Dọ́kí, ẹ káàbọ̀ sórí ètò wa sà. Ẹ ṣé gan. Bá ṣe Yorùbá wa rí bákan àti pẹ́ lókè òkun díẹ̀ náà, but a gbìyànjú láti lè sọ̀rọ̀ ní ìjìnlẹ̀ èdè wa dáadáa. Ẹ ṣé. Ẹ bá káwọn ará lé torí èmi ni Dr Taiwo, Adedayo Taiwo. À ń kí gbogbo yín ní látòkè òkun, all across the world, all over the world. I kick everybody. Àti Naija everywhere. We are all very apín báwo náà ṣe ń sọ apín sórí gbogbo orílẹ̀ àgbáyé. So Nigerians are very moving people. So we are all diverse all over the world. So gbára wa níyànjú bá ṣe fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí lórí nǹkan tó bá bí wa. Doctor, ẹ gbìyànjú gan ni. Kò wá bá tó bẹ́ ṣe ro Yorùbá yín wà pa ọ́, òun kó Yorùbá yín jẹ gan ni sef. Àwọn olóyìnbó á ní welcome to the show. Ẹ ṣé gan ni. So a dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí dókítà oníṣègùn òyìnbó ní eléyìí tó ń pè ní
OBGYN yẹn kí ni iṣẹ́ lè bá ṣàlàyé ẹ̀ ní wọ̀ntúnwọ̀nsì ní Yorùbá sà? Ní maybe ní Africa, ní Europe, nǹkan táwọn olóyìnbó ń pè ní obstetrician, which is the ìyẹn ní apá ibi tí wọ́n ti ń bímọ, and gynecology, àwọn nǹkan tó deal pẹ̀lú ìsàlẹ̀ obìnrin láti ẹ sà, ojú abẹ́. So tó ìyẹn ni pàtẹ́ ìyẹn nísàlẹ̀ yẹn mo fà wò pé ìsàlẹ̀ báwo. ìsàlẹ̀ ibi tí ọmọ ń gbà jáde, so láti Ó dàbẹ̀ tó ti bóyá ẹ pé ní abẹ́ takúkú pé lórúkọ tó ń jẹ́, torí ìsàlẹ̀ yẹn àṣìṣe máa wá yẹn káàkiri ni àbáwo ló ṣe jẹ́. area yẹn kì í ṣojú abẹ́ gangan, but à ń pè ní pelvic region. Ok, Pelvic region, ẹ la that is lọ́rọ́, ẹ la lọ́rọ́ pelvic bàbá region láti yé mi. ó wà broad, so but to the layman èèyàn máa wò pé ojú abẹ́ tọmọ ń gbà jáde nìyẹn ní kọ́kọ́, Ok, so ó wà ok, wide, so ok, láti so ojú discharge, abẹ́ wà láti pay lára ìsàlẹ̀. ojú àṣàlẹ̀, yeah. Ok, ẹ ṣe gan, so àwọn bẹ́ẹ̀ ni iṣẹ́ titi So yín. gbogbo area tàwa nìyẹn, so ìbàjẹ́ cancer, ìbàjẹ́ pain, ìbàjẹ́ a lot of things there, bleeding, ẹ̀jẹ̀. Ẹ ṣe gan ni. Mi mọ̀ bí èmi máa jẹ́ àkọ́kọ́ nítorí wọ́n ní ṣe mọ̀ ibi kọ́lọ́fí ara obìnrin òun ni gbogbo àwọn ibi tí ẹ dárúkọ yẹn, so lọ́dọ̀ wa jẹ́ pé ibẹ̀ ni ẹ̀yin ti ń ṣiṣẹ́ tó yẹ pé nígbà kan tá a kéré ẹnìkan kọrin ó ní mo wáṣẹ́ lábẹ́ yín mo wáṣẹ́ lábẹ́ nígbà tí ibi tó yẹ pé àwọn ọkùnrin míì tó tẹ̀ jẹ́ pé wọ́n sanwó tó ti sanwó orí tó ti ṣe gbogbo ẹ̀ tó dẹ̀ yẹ pé àwọn ìyàwó àbáwá tí wọ́n máa tilẹ̀kùn bẹ̀ ibẹ̀ ló jẹ́ pé ẹ̀yin máa ní kán bọ́ṣọ wọn á dẹ̀ bọ́ṣọ báwo ló ṣe rí ṣé ẹnìkan ló gbọ́dọ̀ ṣe ẹ̀yin dẹ̀dẹ̀ ṣe. ẹnìkan ló gbọ́dọ̀ ṣe, but the funny thing lẹ́nujọ́ mẹ́ta yìí nísìnyí pé profession yẹn, just like even the medical profession, ó ti wá àwọn ọkùnrin tó wà ń bẹ òun wọ́n pọ̀ mọ́ sìn, tá a bá máa Oh mú bí really? èèyàn mẹ́wàá àti rí i pé bí èèyàn mẹ́ta lobìnrin, Mm. èèyàn mẹ́ta lọkùnrin, èèyàn méje lobìnrin. Wow. So a máa ń rí i pé àwọn ọkùnrin yẹn tún máa ń lẹ́mìí àti ṣe a lot of things, because àwọn obìnrin wọn á fẹ́ bímọ, wọn á fẹ́ gbọ́ tọkọ, wọn á fẹ́ gbọ́ tìra wọn, so wọn ò lè ṣe kọ́ọ̀lù oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀, so ó wá ń jẹ́ kí tọkùnrin bá máa ṣe, ọkùnrin á lọ fàáfàá, but obìnrin wọ́n ń ṣe náà, but wọ́n á kàn mú kékeré nú ẹ̀ ni, because I'm you know specialized. wọ́n á kàn mú kékeré nú ẹ̀ náà fẹ́ mú. So just like mo ṣe ń sọ tẹ́lẹ̀, ní Europe náà ti ń pè ní obstetrician and gynecologist, but ní North America náà ti ń pè ní OBGYN. It's just a short and Oh, abridged form of it, so but it means literally the same thing. But oh. níbi tí nǹkan ń lọ ń sìn, bí gbogbo ẹ ṣe gùn tó bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ṣókíṣókí náà múnú ẹ̀, ẹ lè rí eléyìí tó jẹ́ pé ó lè jẹ́ cervix nìkan níbi tó ti ń ṣe Mm. nǹkan ló dámọ̀, èyí tó kù kò Mm. mọ̀. So specialization ó ti wá jẹ́ káwọn èèyàn máa narrow ibi tí wọ́n mọ̀ bẹ́ẹ̀. So àwọn most of àwọn tó jẹ́ OBGYN of old, àwọn ní tayé àtijọ́, nísìn everybody jáde bẹ́ẹ̀ yẹn, but wọ́n ti wá calm down. Just like kéèyàn lọ sínú medicine, ẹni tó mọ̀ nípa heart nìkan wà, ẹni tó mọ̀ nípa kidney nìkan wà, kíndìnrín, ẹni tó mọ̀ nípa ẹ̀jẹ̀ nìkan. So a lot of things ó ti ń mú kí àwọn èèyàn wá di expert nínú àwọn kéékèèké. So tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn, ká wò pé bóyá cardiac ó níbi tó yàn wá lọ, and just like boils down to àwa gan ta jẹ́ oníṣẹ́ ọwọ́, tọ́lọ́run wọn ṣe tí ọmọ bá sick ń sìn, ẹ máa gbé lọ sí pediatrician ni, pé lọ báyìí. It's just like tó jẹ́ mechanic gan, or tó jẹ́ tó ní specialization in mechanical engineering, yẹn ò ní pé ó lè ṣe nǹkan kan nínú mọ́tò ẹ̀, tó bá bàjẹ́ á gbé lọ fún ẹni tó jẹ́ profession. So that's the beauty of iyì àti ṣé iyì àti àǹfààní pé kí nǹkan máa wà so specialized nìyẹn. Ẹ ṣé gan ni doctor, ẹ jọ ó lè ṣe mọ̀ òótọ́ ọ̀rọ̀ ní kí a má sọ̀rọ̀, it might sound because nature domain yìí, nature field tẹ wà òun ló fa irú àwọn ìbéèrè tí à ń béèrè yìí. Ṣé nípa ṣíṣiṣẹ́ nípa ìbímọ àti láti máa rí obìnrin tán, láti máa rí ìhòhò wọn, àti pé kó jẹ́ pé ẹ máa ń gba ẹ̀bí
àti gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́. Tẹ́ bá dẹ̀ tún ṣàyẹ̀wò náà, ṣe mọ̀ àyẹ̀wò yẹn ò ṣe é sọ pé èèyàn wò látọ̀kan. Èyí tí kọ̀ǹpútà máa rí á rí, ìtẹ́ máa fi ọwọ́ yẹ̀wò, ọwọ́ náà àtúntọwọ́ bọ̀ bí tó yẹ kẹ́ tọwọ́ bọ̀. Normally àwọn dókítà mi ó lè jẹ́ alátojúbọ̀ ní tiwọn, but tí ẹ̀ ṣàtojúbọ̀, ẹ̀ tún ṣàtọwọ́ bọ̀, ẹ̀ tún ṣe gbogbo àyẹ̀wò yẹn. Ṣé gẹ́gẹ́ bí ó tọrọ bí ìsọkúsọ dókítà, so gẹ́gẹ́ bí ó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tẹ kọ́ ni tẹ́ẹ̀dẹ̀ níṣẹ́ mi tó rà bèrè nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́fẹ̀ẹ́nu ara yín sọ pé ìbẹ́ nìkan náà ni ó máa ṣe, it's just a professional calling for you. Ṣé ọkùnrin míì bó bá rí obìnrin lásán lórí TV àbí gbogbo àwọn nǹkan tí íńtánẹ́ẹ̀tì máa ń jù sáwọn èèyàn yẹn ní gbogbo nǹkan bá dẹ̀ ló máa salute tí ara ò ní balẹ̀ mọ́, ṣé ara ọkùnrin míì tó jẹ́ pé tó bá gbóhùn obìnrin lásán ìṣe ni ara wọn máa gbé, ṣé kò máa ṣẹlẹ̀ sí irú ẹ̀yin mi sọ pé ẹ̀yin gangan ni o Dr. Dayo, ṣé kò máa ṣẹlẹ̀ sí irú àwọn tí irú yín àti irú àwọn tó ń ṣiṣẹ́ yín pé gbogbo ìkòkò obìnrin yẹn pé kẹ́ máa ṣe gbọ́ àwọn àyẹ̀wò yẹn, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí sà? Ṣe rí number one, discipline gbọ́dọ̀ wà. Ìmáradúró, discipline. Ìmáradúró ó gbọ́dọ̀ wà. Ìkóra ẹni níjàánu. Exactly. Ìkejì, màá sọ story, màá tún wá hard nǹkan kan mọ́. Okay sir. Ìkejì, even kò dí pẹ̀lú obstetrics and gynecology nìkan. Gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe, ẹ fẹ́ yẹ̀yàn wò, ẹ láti pe èèyàn tó ń pè ní chaperone, ẹni tó máa dúró tíyàn tó máa wà ń bẹ̀ títẹ̀sọ̀. Ọkùnrin ní yín, obìnrin sóbìnrin gan, ẹ láti pè èèyàn tó máa wò, tó máa wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tẹ́ ti fẹ́ ṣe. No matter bẹ́ẹ̀ ṣe ń kánjú sí, otherwise tó bá yí kéèsì yẹn against yín, end of story ni. Lọ́nà wo? Then ìyẹn ó lè dùnmọ́ pé bẹ́ẹ̀ ṣe tọ́jú ẹ mọ̀ pé ara obìnrin àwọn sensitive part wà ń bẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tẹ̀yìn wá, tọ́wọ́ bá lọ gbábi tí ò yẹ tó dẹ̀ yí mọ́ yín lọ́wọ́, ó fi yín jẹun for life ni. Ó lè change fún yín. Á change fún yín. So no matter bí iṣẹ́ yẹn ṣe irú èmi ń sìn yẹn tó máa ń ṣe yẹ̀yẹ́ lèmi, but irú àwọn yẹ̀yẹ́ mi ní gbedébẹ̀ yẹn. Ní gbẹdẹnu iṣẹ́. Tí n bá rí èèyàn patient ń sìn first 10 seconds mi, báwo ló ṣe ń ṣe, báwo lára ambulance wá nǹkan kan, máa tẹ́ wọn lọ, máa calm wọn down ká tó wá ṣẹ̀ṣẹ̀ gbọ́ nǹkan tó wá, because ẹ fẹ́ kí by the time the patient bá kúrò lọ́dọ̀ yín, ó fẹ́ give good report. Ẹni yẹn ó ní sùúrù, ó farabalẹ̀, ó fọmí lọ́kàn balẹ̀. Don't forget pé appointment tó ní pẹ̀lú yẹn ó lè ti máa plan ẹ̀ látọdún kan, oṣù mẹ́fà. Time tẹ̀dẹ̀ ní pẹ̀lú ẹ̀ ojú 15 seconds lọ. You want to give him the best. Organize, do the right thing, ask him, do you want to see me again? So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Now boiling down to question tẹ́ béèrè, èèyàn gbọ́dọ̀ discipline ra ẹ̀ jìtà dáa gan. Obìnrin àìmọye obìnrin là ń rí oríṣiríṣi, even ibi tí nǹkan lọ sìn àyàtọ̀ tún wà ń bẹ̀. Àyàbá ni tí mo tún fẹ́ sọ ń sìn, àti ń rá àwọn ọkùnrin tó ń change sóbìnrin. So ibi téèyàn ti ń practice, ìgbà tí mo wà ní Ireland mo rí bíi mélòó kan, but ìgbà tí mo dé Canada mo rí dáadáa. Ọkùnrin àtọkùnrin, obìnrin àtobìnrin á wá, wọ́n fẹ́ bímọ. Ẹ lè sọ pé that's what we call ethical principles, pé ẹ bá lè ṣe ẹ̀ràn sẹ́lòmí, but these are things you will be seeing regularly. So divers of things happen in that profession. Wow, ẹ ṣe. So gbogbo obìnrin tó dúró kọ́ lóbìnrin, ọkùnrin mi lè wà lára wọn. Wow. Wonderful. Ẹ kì í ṣe pàmò náà bọ̀, so lára àwọn nǹkan tí ẹ fojú tẹ̀ ń dojúkọ lẹ́nu iṣẹ́ irú tọ̀dọ̀ yín lélẹ́yìí. Exactly. Ẹ máa gba consent, ẹ máa ní chaperone, ẹ máa discipline ra yín. Àwọn nǹkan pé àjọ náà exchange number kò gbọdọ̀ jọ́. Ẹ dẹ̀ fọkàn balẹ̀. Èyí tí mo wá fẹ́ fi gbẹ̀yìn gan, kéyìn gan tó jáde lọ, ẹ ti máa kọrin sílẹ̀. Mo ń jáde lọ lóní Elédùmarè. Jíjáde ká máa pàdé àgbákò, ohun tá ó jẹ láwọn wa lọ bàbá. Ká máa pàdé ohun tí ó jẹ wá. Òótọ́ ni ẹ máa ń ṣàwàdà bàbá dókítà, nítorí ẹ mọ̀ àwọn ẹlòmíà máa ń fi yín ọ̀n ṣe dókítà o, ó tẹ̀ jẹ́ irú àwọn ni àwọn ojú àwọn rí oríṣiríṣi báyìí, torí àwọn ẹlòmíì wà ní ọkùnrin wà nípa rírí. So inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe bá a dáhùn ìbéèrè yẹn pé profession ti yín òun nìyẹn,
ẹ dẹ̀ gbọ́dọ̀ wà professional nípa ẹ̀ kẹ́ ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yin kọ́ nìyẹn ó dẹ̀ kẹ́ ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ ẹ ṣeun sà. So ṣé kò máa díjà lẹ́ẹ̀lé sà ṣé kò máa di kí wọ́n máa fi gún yín lára. Ẹni tí mo fẹ́ bẹ́ẹ̀ sà. onísùúrù ni ẹni tó dẹ̀ wà understanding ni. In fact along the line àwọn èèyàn máa ń pè ní ìyà jẹ́jẹ́ sùúrù ẹ̀ ti pọ̀ jù so kò ń ṣe ẹni tó lè fún yàn wàhálà ló máa ń fi ṣe yẹ̀yẹ́ pé tó bá ń bá mi ṣiṣẹ́ níbi tí mo ti ń ṣiṣẹ́ tó bá rí bí ṣe ń ṣe yẹ̀yẹ́ pẹ́lẹ́ wàá tiẹ̀ ti resign because èmi máa ṣe yẹ̀yẹ́ gan máa ṣe but I think she has a good understanding of all things nǹkan nǹkan so tó bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ là á sọ pé yóò mú pé rògbò obìnrin làwa ń rí so ẹ ṣe normal. ẹ ṣe nọ́mbà kò jẹ́ kankan lójú yín ẹ ṣe gan ni. Exactly. So much for that. I thank you. Pé ẹ wà extremely and totally professional with what you're doing. Thank you also. It's nice to hear pé àwọn madam gan wọ́n mọ iṣẹ́ yín fún yín pé wọ́n tún wá jẹ́ ẹni tí ó ní sùúrù púpọ̀. Bẹ́ẹ̀ ni èmi náà lè jẹ́rìí sí. Èmi náà lè jẹ́rìí sí. Àwọn èèyàn máa lè ti engage wa ní inú orí social media kẹ́ ẹnìkan ní jọ̀rọ̀ láti jí ó ní ẹ gbìyànjú pẹ̀lú Yorùbá yín bàbá wa ṣe ti rí bẹ́ẹ̀ ń sìn ẹ̀yin rò pé bóyá tó pẹ́ ti pẹ́ labroad pé Yorùbá yín lè fẹ́ rí bákan but àwọn èèyàn sọ pé ó bọ́ sójú ẹ ṣé gan ni Doctor ẹ jẹ́ kí a wo àwùjọ wa kí tẹ̀sí àwùjọ náà ẹ jẹ́ ká wo gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ̀ ń ṣe kó tó nípa bọ́ sí àwùjọ òun ni pé ó ní kinní kan wọ́n ní Yorùbá ní kinní kan òun ni adìyẹ ń jẹ kágbàdo tó jáyé kó tó dáyé kó tó di pé àwọn òyìnbó wọn wá kó wa lẹ́rú tí wọ́n wá mú ṣe titi wọn tí wọ́n wá mú wá sọ́dọ̀ wa ṣebí bákan ni a ṣe ń ṣe ìwòsàn ara wa ní ilẹ̀ aláwọ̀ dúdú pàápàá ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí orúkọ yín méjèèjì Adedayo Taiwo a jẹ́ pé ọmọ Yorùbá pọ́nbélé ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi kí ni ìrírí àti ilẹ̀ lè sọ nípa àwọn nǹkan tó jẹ́ tiwantiwa nípa nǹkan ìwòsàn ìbílẹ̀ titiwa ṣáwa náà ni àti pé ó ṣe wá jẹ́ tó jẹ́ pé ti àwọn òyìnbó yẹn nìkan náà ṣáá nítorí púpọ̀ nǹkan ni wọ́n gbà lọ́wọ́ wa tí wọ́n fi tiwọn pààrọ̀ ẹ̀ báwo lẹ ṣe rí tiwa náà sí. Níbi tí practice medicine dancing when I say medicine mo cover everything mo generalize medicine pediatrics everything every field ibi tó dancing things are getting modernized ó ti ń ìgbàlódé la wà ń sìn kì í ṣe pé a tẹ́ńbẹ́lẹ́ ọ̀ a jù sí àwọn nǹkan táwọn òbí wa fi tọ́ wa or táwọn generations before the olden days wà tí n bá mú àwọn ti olden days yẹn or táwọn ayé àtijọ́ nǹkan táwọn èèyàn ń ṣe a mú ewé a mú egbògi a lọ gbogbo ẹ̀ mọ́ra wọn that's the basis or the bedrock of how the modern things táwọn náà ṣe yọ síwájú kì í ṣe pé gbogbo ẹ̀ la jù but the refinement or the modernization tó wà ń bẹ̀ nísìnyí pé appropriately àwọn èèyàn á sọ fún yín pé okay mo lè mọ̀ pé síbí méjì dose báyìí ló wà nù ilé kò sí dose nígbà yẹn fún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí ká wo pé kí nǹkan wà neat kan ṣe dáadáa kan wà organized nísìn tá a bá wo ibi tá a wà nísìn tẹ bá máa ṣe nǹkan ẹ máa lọ sínú ìwé ẹ máa wo ìwé kẹfù wò pé nǹkan báyìí ni wọ́n ti ṣe research lórí eléyìí wọ́n ti sọ pé just like bí ṣe sọ tẹ́lẹ̀ nígbà tá a ṣe apá kìíní ta kọ́kọ́ pé tí ẹnìkan bá wà tí wọ́n bá gbé ọmọ tí wọ́n ń bá ìdí bọ̀ nísìn evidence ti show pé tọ́mọ yẹn bá gbanú tó bá fẹ́ bí ó máa struggle through many things chances of survival bẹ́ẹ̀ 1 in 10 ni why subjective to that ẹ̀ṣà ní cesarean section kẹfì ìbílẹ̀ kan mo kàn fi yẹn ṣe àpèjúwe. owó ní cesarean section òyìnbó yẹn pọ́n tèmi o. cesarean section la fi máa ń bímọ tó jẹ́ pé láti inú rather than ojú abẹ́. ṣé òun náà ń pè ní iṣẹ́ abẹ. iṣẹ́ abẹ the other time just before. àwọn èèyàn máa bẹ̀rù iṣẹ́ abẹ sa.
kò sí nǹkan tó le ń bẹ̀, kò sí nǹkan tó le. Máa ń rí àwọn èèyàn wa ní òkè òkun bíbáyìí, máa sọ fún wọn pé I am a member of Redeem. Let's put Christianity aside. I will tell you objectively, evidence-based. It's up to you. Evidence But based. don't máa súnmọ́ mi ju bó ṣe yẹ lọ débi pé ó fẹ́ máa gbà torí ara alẹ́ kan náà ni wá dúdú ni wá, màá sọ bó ṣe yẹ, bóyìnbó ṣe máa sọ fún ẹ lèmi náà ṣe máa sọ fún ẹ pé nǹkan báyìí ni. Àdúrà ń ṣẹlẹ̀ o, àdúrà ń gbà, but nǹkan tèmi rí lélẹ̀. Màá sọ story fún yín. Ẹnìkan pè mí nígbà kan, ẹbí mi ni, ọmọ ẹ̀ mú dìbọ̀, ó wá pè mí kí ni mo rí sí, mo wá rẹ́rìn, mo ní kó jẹ́ kan, ó ní dókítà fẹ́ ṣàlàyé, wọ́n fẹ́ ṣe ní wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ. wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ, mo ní go ahead, mo ní tí n bá ṣe skin to skin bóyá 22 minutes mo ti ṣe tán, mo ní so kò sí nǹkan kan, mo ní kì í ṣe pé nǹkan ò lè go wrong but jẹ́ kan ṣe. Ṣe mọ̀ pé ó lùsù ọmọ yẹn because kò jẹ́ kan ṣe. So mo ní what's the essence of now calling me to ask for advice when you know this is what you want to do and ẹ you ṣe still rò pé ìbẹ̀rù ni torí àwọn ìbẹ̀rù Yorùbá tó wà máa ti gbọ́ sí bẹ́ẹ̀ abẹ́bẹ́ ẹgbẹ́ wọn máa fi kíní ẹgẹ́ wọn máa dùn wọ́n. àìmọye èèyàn tó ń bímọ pẹ̀lú yẹn ń bímọ kíní kejì kẹta kò dẹ̀ make anything, kò make any difference. So you come out with the safest possible place. Ó dàbí pé ìgbà kan làwọn èèyàn lọ sí London láti through the sea now wọ́n lò 6 weeks tí ó jẹ́ pé ẹ máa lò 6 hours nsìn from Lagos to London. Ara àwọn tó padà bọ̀ sípò. Exactly. So 6 hours is enlightenment, civilization, modernization. So if you still want to live the ancient world, ẹ máa gbé bẹ́ẹ̀ lọ. Wow, ẹ ṣé gan ni àlejò wa. Ṣé rí ẹ tó ṣì máa bá mi dáhùn ìbéèrè yẹn nítorí pé bẹ́ẹ̀ ni pé wọ́n gba tiwa lọ́wọ́ wa, wọ́n gbé tiwọn lé wa lọ́wọ́ ni. Kí lẹ lè rí sọ sí yẹn? Lóòótọ́ refinement ti ṣẹlẹ̀, modernization ti ṣẹlẹ̀, but ṣé nǹkan tiwa náà, báwo lẹ ṣe rí nǹkan tiwa sí? Àwọn nǹkan gbogbo tiwa kọ́ náà sọdánù. Àwọn nǹkan tó jẹ́ pé bó ṣe bẹ̀rẹ̀ náà, àwọn nǹkan míì tá a ṣe ń mú mọ́ra wọn ó sì jọra wọn, but in fairness bóyá nítorí pé àwa jẹ́ àwọn modern day nsìn máa sọ pé okay most of àwọn nǹkan tán fi ilẹ̀ nsìn ó nítumọ̀, advancement wà ń bẹ̀. A lè sọ nítorí pé èèyàn fẹ́ wò pé a ṣe fẹ́ máa ṣe old things ká má wàá ṣe modern things mọ́. The modern things also overwhelmingly outshine the old things, but the old things, I will talk about one of the old things. In Tabade Hospital, bóyá à ń treat egbò tí ò jiná. You know, we go back to ordinary honey, láti fi treat honey, Wow. pure honey. Wow. You go back to honey, oyin egbò tó ti deep metal, tó jẹ́ pé ó ti ń go gangrenous, diabetic, ulcers, best. People use honey to treat it, and it comes back to like patience lèèyàn máa need. So those are the style. But if you look at it, lára ìwòsàn òyìnbó nìyẹn àbí tiwa? táwọn títí wa nìyẹn tí mo sọ pé àti ìsọnù. tó dẹ̀ ń rí ṣe tó dẹ̀ ń jẹ́ fún. tó dẹ̀ ń rí ṣe tó dẹ̀ ṣe ń sọnù, but it comes back to táwọn máa pè wọ́n di bride oyin yẹn wọ́n clean it twice a day in a poor low resource setting, that is ibi tí ò sówó tí ò sí àwọn èèyàn fowó sí bí wọ́n ṣe health care. But irú yẹn téèyàn bá make out use of àwọn yẹn àǹfààní ló sì jẹ́ fún ẹni tí ò lówó á sì ṣiṣẹ́, ó kàn máa pẹ́ ni ojú ló pẹ́ sí. Ẹ ṣé gan ni, ẹ ṣé àlejò wa Dr Dayo Taiwo. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn àìsàn kan wà tó ń pè ní àrùn ìgbàlódé bíi cancer, àwọn Yorùbá pè ní jẹjẹrẹ. Ṣé ẹ mọ̀ pé cancer yẹn ó ní àìmọye ibi tó ti máa ń gbà ọkọ̀ ní ara? Bẹ́ẹ̀ cancer yẹn ó ń mú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. A ní àlejò kan lórí ètò wa recently tó ní multi-billion market ni ló jẹ́ fún àwọn medical field yẹn. Tẹ́lẹ̀ Amẹ́ríkà bí a máa ń sọ nípa medical industrial complex, which is that tẹ́ bá ń wo àwọn doctor lójú kì í ṣe pé iṣẹ́ doctor yẹn nìkan ni àwọn doctor yẹn lè wà sincere, but system tí wọ́n ti ń ṣiṣẹ́ pé is profit over people. Pàápàá àwọn tó ń ṣoògùn àwọn cancer yẹn wọn ò gbàdúrà kára àwọn èèyàn yá. Bẹ́ẹ̀ kẹ̀ a rí ní àwọn àwùjọ tó jẹ́ àwùjọ Yorùbá táwa ti jáde, dó irọ́ náà wà o, irọ́ èké náà pọ̀ o, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn àrùn tá a kì í rí tẹ̀tẹ̀lẹ̀ láyé àtijọ́. Number one, kí ló ń farú àwọn àrùn yìí? Number two,
òun ni pé àwọn èèyàn wa how will I put it now? Ọ̀pọ̀lọpọ̀ ni ò sábà ń ye cancer yẹn bẹ́ẹ̀ kẹ̀ a sì ní àwọn ìjìnlẹ̀ títí wa tó jẹ́ pé bíi pé kán fọwọ́ kankan mú kúrò lára èèyàn ni tó bá rí àwọn tó jẹ́ ojúlówó àwọn oníwòsàn tọ̀dọ̀ tiwa ṣé lè bá wa kó papọ̀ pé àrùn ìgbàlódé ṣàrùn kan wà tó ń pè ní ìgbàlódé àti pé kí ló dé tẹ́ pé survival rate ẹ̀ máa ń so poor bẹ́ẹ̀ and then the place of our own native medicine in that. Okay. Tẹ́ bá sọ pé àrùn ìgbàlódé, I will widen it more. Màá jẹ́ kó fẹ̀ lójú díẹ̀ sí. But generally, tí wọ́n máa ń sọ̀rọ̀ àrùn cancer wà ńbẹ̀, metabolic disease wà ńbẹ̀, infection wà ńbẹ̀. Okay. Many things, hereditary disease wà, chromosomal abnormalities wà. So gbogbo ẹ̀ pín lóríṣiríṣi. But ká kàn ra mú infection yẹn àti cancer. Cancer ọmọdé wà, cancer obìnrin wà. Tí n bá sọ cancer obìnrin, cancer 6 ni màá sọ. Màá sọ gbáyà, lójú abẹ́, nǹkan tó ń pè ní V vulva wà ńbẹ̀, C cervix wà ńbẹ̀, V wà ńbẹ̀, ibi tó ọmọ ń gbà jáde. Ìkẹta, màá sọ ovary, màá sọ endometrium, uterus, bíi 5 nìyẹn fún wa. Péré tẹ́mi máa ń dì pẹ̀lú ta mọ̀ pé sàkání mi nìyẹn. Ìyẹn wà bẹ́ẹ̀ yẹn. But in a civil society, civilized society, organized society where things work, yes, sir, or should be working, àánú ò dẹ̀ jìn síbẹ̀ Nàìjíríà mọ̀ ń sìn, àwọn èèyàn ń try láti ṣe. So, but nǹkan tí mo fẹ́ fàyọ ni the screening services. Wọ́n á ti sọ fún èèyàn pé tí èèyàn bá ní family history eléyìí. àyẹ̀wò. Exactly. Ṣe rí àwọn nǹkan táwọn ò kà kún, ó lè dàbí yẹ̀yẹ́. Kò sígbà tọkùnrin ò ní súnmọ́ obìnrin tán ò ní fọwọ́ kan yàn. Tó bá rí nǹkan tí ò jọra wọn bẹ́ẹ̀, kíní yìí ò máa jọra wọn. Ẹ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ àyẹ̀wò ká lọ wò. Àwọn ọkùnrin máa ń sọ pé ńgbà míì wọn ò fẹ́ kó bá wọn tẹ̀ ẹ́. Àwọn obìnrin míì á nítorí pé kó má lọ di slipasi pé omi ò fẹ́ fọmọ lóúnjẹ ọmọ wọn ò fẹ́ fún ọmọ lọ́yàn gan-an. Even breastfeeding breastfeeding is protective not only for breast cancer, it's also for fún àwọn ovary wa. Ẹ bá wa tún sọ sà pé ká máa fún ọmọ ní oúnjẹ ọmọ ká máa fún ọ ní ọmú pé ó ṣe àǹfààní. Tọ́ bá compare ẹni tí ò bímọ àti ẹni tó bímọ. Tọ́ bá kàn wò pé observational kì í ṣe experimental lọ. Right. Or epidemiologically by account numbers, you see that these are protective. But low contraception is only protection to ní fáwọn àrùn kan. Lọ́dọ̀ ìsàkání mi tí mo sọ yẹn ni, mo kàn mú yẹn ni. So àwọn míì wà age related. Báwo làwọn èèyàn ṣe ń rí? Ó lè jẹ́ familiar tendency, ó lè jẹ́ lifestyle. And that's why, and I talk about lifestyle. Àwọn nǹkan 6 kan máa ń counsel àwọn èèyàn. Smoking. If you can't stop, reduce it. Láti máa fa sìgá àbí máa fa. Láti máa fa sìgá. Now, nǹkan tó tún wá ń wà lóye ń sìn ni bí àṣà ni vaping làwọn èèyàn kó sí ń sìn. Nǹkan tó dẹ̀ wà nù vaping yẹn tún worse ju tobacco smoking lọ. We're talking about nicotine content nísìn. Àwọn èèyàn ò mọ̀ but wọ́n sì lè fi ṣakọ. Àwọn problem tí wọ́n ní almost everywhere, the youthful population now. Ìyẹn jẹ́ àkọ́kọ́ 6 lẹ pé ìyẹn àkọ́kọ́. So, in smoking, the alcohol. If you can't reduce it, stop it. Or reduce ọtí. Irú ọtí wo sà? Àwọn any ọtí, not only beer, ògógóró, àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó ní. Mo rò pé bí àsọjù ògógóró lọ ní ipò ní káínkáín. Gbogbo ẹ̀ náà ló ní nǹkan nù nǹkan tí èèyàn bá máa mu. Àwọn èèyàn lè mu nǹkan non-alcohol, 0 content, fine, wine nìyẹn, okay. But àmú ti bí àwọn ti pé kí ni àwọn ẹmu náà wà tó jẹ́ pé a mọ̀ pé ó jọ natural but ìyẹn náà ní tajútajú díẹ̀ náà. So the other ones is drugs, illicit drugs, àwọn drugs tó jẹ́ pé cocaine nǹkan tó máa ń jẹ́ kára le. So ìkẹrin òun ni diet. Tó bá fẹ́ jẹ nǹkan kan ẹ wò kí ni fat level ẹ̀. Kí ni lipid level ẹ̀, kí ni carbs inú ẹ̀. When you are into that, it's easy to get big, but to come down, owó ni.
So I've mentioned 4. Exercise. Àwọn mélòó ló kó tó àwọn bàbá kí ló ń pè àwọn bàbá méjì tó ṣaláìsí yẹn lẹ́njọ́ mẹ́ta yìí 97, 96. bẹ́ẹ̀ni They didn't get bàbá there. Adébánjọ pa Exactly. Adébánjọ àti pa Edwin Clark. Exactly. They didn't get there. If you go and look at it on the internet, life expectancy was bad. 63 fóbìnrin, 56 fọkùnrin. Pé níjẹ tó bá ń gbé bẹ̀ environment yẹn o, time tó yẹ. So ẹni tó bá ṣe kíní tí Bible kan sọ pé 70. So àǹfààní ni kéèyàn tún gbọ́ 80 kó tún wá wo 97 without comorbidities, diabetes, hypertension, a lot of things like that in such an environment. Àwọn bàbá yẹn débẹ̀ yẹn. So when you build it as an habit, pé okay, mo fẹ́ rìn, mo gbọ́dọ̀ ṣe this form of exercise. Then weight loss, losing 10% of your weight. Fine. That's when it comes to mind. Pé okay, kí ni BMI mi? Body mass index. Exactly. Worked from weight and height. 30 were good. 25 is lovely. But ẹlòmíì tó bá ti jẹ́ pé nídìílé wọn sanra, ìwọ náà máa wo gbogbo nǹkan. Gbogbo Ẹ̀sà, àkọlé yẹn lọ. Pàtí téèyàn ń jẹ ẹran, téèyàn ń jẹ kìíní, téèyàn kan kó ẹran 6 kó gbogbo ẹ̀sẹ̀ inú abọ́. ní Nàìjíríà àwọn alẹ́ tó bá yọkùn ní ẹgbówó fún. Bẹ́ẹ̀ ní ìlú òyìnbó àwọn obìnrin yẹn wọ́n fẹ́ gbin wọ́n ní wọ́n ń wo gbogbo kíní wọn bíi a máa kó sínú níbi èjìká báyìí pé ṣe mọ̀. But àwọn ọ̀nà àwọn dúdú pé I like flesh tẹ́lẹ̀ bá sọ sí yẹn èkíní ọkùnrin arúkùn báyìí wọ́n lẹ́ni tó rí ọkùnrin ẹgbó fún. Nǹkan tó fi mọ bàbá lówó ni pé kó kúnlẹ̀ báyìí pé kó ẹ kó sígbọnlẹ̀ ikùn la máa kọ́ rí Bọ̀dáyọ̀ lókèrè ikùn la kọ́ rí. Bẹ́ẹ̀ náà àwọn obìnrin wa tí àti ọjọ́ ọ̀la rere àti ẹ̀yìn ọ̀la tó dára gbogbo ẹ̀ gbọ́dọ̀ pé síbẹ̀. I tell you something, kò sí ẹni tó bá ní ìyàwó ọ̀ tó Yes, bá sir. lọ́rẹ́ àbúrò ọ̀ ẹ̀gbọ́n obìnrin ọ̀ màmá ẹ̀ kó lọ Bẹ́ẹ̀. wò. Ẹ bá wò wọ́n gbà tó wà lójú tàrèdè ọ̀ tó wà lẹ́yìn ọmọdé ọ̀ oge sísí. Ẹbẹ̀ ṣe ń bímọ kìíní ni weight ń change. So how you bẹ̀rẹ̀ ṣe rí ní 25, 35, 45 and then 50. 50 tí ń bá ráwọn èèyàn tó bá wá, the first thing tó máa sọ ikùn mi ń yọ. This is middle age rounding, bloating. You can't do much about it. Exercise, do this, but live a reasonable life. Òyìnbó á mú ajá lọ rìn. They are mindful of what they eat, what they do. Wọ́n ní time tó ń jẹun, má jẹun kọjá aago 6 ìrọ̀lẹ́. Ìgbà ayé là máa di aago 10 alẹ́ la ṣe máa fọ́ ẹ̀bà àti ẹran 6 àbí ẹran 3. Ọbẹ̀ àpọ̀n mi lè ṣe kí n má jọbẹ̀. So àwọn style yẹn, ẹlòmíì máa kéwé sí abọ́. You eat healthily and this is lovely food. Béèyàn ṣe ń ṣe náà nìyẹn. Kò dìgbà tí eyín bá tán lẹ́nu lèèyàn ṣẹ̀ṣẹ̀ máa sọ pé mo fẹ́ máa ṣe lè. Until you do your things. Ọkùnrin màá sọ kínní àìmọye nǹkan míì tó yẹ pé society tá a wà yìí ó gbà láǹfààní pé kẹ́ máa ṣe nǹkan. Ìgbà kan wà tó jẹ́ pé based on family history, I had to doing some blood tests. Màá ṣe lipid profile, màá ṣe cardiac enzymes, màá ṣe PSA láti wò. The first time tí màá kọ́kọ́ ṣe yẹn, in fact, mo ṣe gbogbo blood yẹn PSA mi ni mo kọ́kọ́ lọ wò. Wow. Just for the prostate. So, Wow. I mean, those are things, environment. So, back to what we are saying. Breast, èèyàn ń wẹ̀ lásán, obìnrin á káwọ́ sí bedroom báyìí, á wò, ṣé kò sí contour kan, ṣé kò sí ulceration kan, ọkọ mi bá mi fọwọ́ kàn. Divide it into 4 and look at all the quadrants. The same thing náà ni doctor máa ṣe. Ẹ lè sọ pé Yorùbá tóbìnrin bá káwọ́ sókè yẹn. Tó bá káwọ́ sókè, á wo contour breast ẹ̀ lójú mirror. Á wò lójú mirror, á dẹ̀ sọ pé ṣé kò sí nǹkan kan tó yọ sẹ́gbẹ̀ẹ́ sí òṣè báyìí or kó fọwọ́ kan fúnra rẹ̀. So self-examination wà. Examination by doctor wà ń bẹ̀. Eléyìí tí wọ́n bá pọkàn láti bá wọn ṣe yẹn ẹ sọ pé quadrant èwo tún ni quadrant ní. Wọ́n máa pín ọyàn yẹn sí 4. Ẹ ṣáà wò sà. Wọ́n á pín sí 4. So apá bí lókè ìsàlẹ̀ ń bẹ̀ yẹn wọ́n á dẹ̀ wò pé okay ṣé kò sí bí òkúta lump kankan bẹ̀. So that's the idea. That's the is wọ́n fowó rà yẹn. Wọ́n fowó rà. So àkàn ṣe tó bá dẹ̀ ti o ti ṣe tó bá main business ó ń ṣe ọ̀ tó bá jẹ́ pé nǹkan míì ṣẹlẹ̀ ó fọwọ́ kíní máa jọ pé kò jọra wọn ọ̀ kíní máa dàbí pé wọ́n straight. Jẹ́ ká lọ gbé lọ doctor kó lọ wò fún yàn. Ẹ ṣe. So
ẹ jẹ́ kí n tún béèrè báyìí. That's all that Ìkan screening ráfà. program. Okay, All that continue. screening program, ẹ wo cervical smear program, ó wà there constantly. Èwo náà pè bẹ́ẹ̀ Before o? ibi cervix, ibi tí ọmọ ń gbà jáde, kì í ṣe ibi tí ojú abẹ́ gangan lókè lọ́hùn nìyẹn. So Òkè ojú abẹ́ sí anybody ni. at the age of these days there are vaccinations for it. School age 13 wọ́n máa fún wọn, wọ́n tún fún ọkùnrin gan Pé pàápàá. wọ́n ní àjẹsára tó lè gbà, ó lé abẹ́rẹ́ àjẹsára tó lè gbà. Exactly, àjẹsára immunization or vaccination wọ́n á ti fún wọn. Pẹ̀lú pé ní ẹnujọ́ mẹ́ta yìí ẹ gbọ́ pé wọ́n fa ọyàn obìnrin, kì í ṣe àwọn tó fẹ́ fi ṣe nǹkan míì o, kì í ṣe pé bóyá àwọn tó fẹ́ tí wọ́n kàn bí àwọn tó ń gé ni ní ẹ̀yà ara lọ o, tó jẹ́ pé jẹjẹrẹ yẹn máa jẹ ó máa bá wọn fínra débi pé àwọn dókítà á wò pé dípò kí wọ́n máa sọ́fà lọ bẹ́ẹ̀ yẹn àbí pé kíkiní ẹ̀ wá spread wọ́n máa gé ọyàn obìnrin. Kí ló máa ń fa irú kan bẹ́ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ òun jáde láti wá sọ, àwọn tó ní ìgboyà ni wọ́n sọ, àìmọye èèyàn tó yẹ pé wọ́n kàn akàn rí wọn ni kò bóyá ẹyọkan àbí méjì wọ́n ti gé e dànù tí ò sí ń bẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n kàn fẹ́ tún create awareness ní society kí àwọn ẹlòmíì lè kọ́gbọ́n torí ọjọ́ iwájú ni wọ́n ní ìgboyà láti sọ. So owó ló ń fa débi pé kọ́ máa gé nǹkan oúnjẹ ọmọbìnrin, ẹ̀sọ́ kọ́ máa gé ọyàn, kọ́ máa gé kúrò. Láti fún wa ní òye, that is awareness. Tá bá mú obìnrin 10, 1 in 9 ló ní tendency láti ní breast cancer. Ìkan nínú 9. Yeah. Ovarian cancer, 1 in 54. Then I'm also cervical cancer, because of screening purposes, ìyẹn ti wà decrease less, 1 in 90 something or 1 something. It could vary a little bit with prevalence of certain environments. But now coming back, global one, any most of breast, but family, now for the question you are, baby, it also finding pé báwo ni kini ṣe ti spread to. We have stage 1, stage 2, stage 3, stage 4, basic staging. Mi ní láti máa sọ bóyá terminal stage àbí nǹkan kan. But inú stage kankan ó tún ní àwọn ìpín ọmọ wẹ́wẹ́. Stage 1 lè ní ABCD, stage 2 náà lè abala. Yeah, that's it. You're right. So àwọn ẹ̀ lè tún wà, but àwọn nǹkan tó tètè ń catch ní nǹkan tó bá ní screening program. So and for everything as a standard for the layman, as okay, surgery wà ló máa ń fún yàn ní total curative kini and life expectancy ó máa gùn, á ní 5 years life expectancy. Tàbá wò ó tán bá ṣe stage yìí, pé tí stage bá jẹ́ stage 4, kí ni tendency pé ó ṣì máa wà láyé ọdún 5, ó lè máa ju 35% lọ. Òyìnbó dẹ̀ máa gba kámú ni, àwa a tún máa ṣẹ̀ṣẹ̀ tún máa jáyà máa ṣe. But tó bá jẹ́ stage 1 ní nǹkan, bó jẹ́ stage 1A, that is very early ní nǹkan, tán bá fa kúrò, kó tiẹ̀ lè má need fífá, ó kàn lè jẹ́ kó wọ́n kàn ṣe resection of that segment ni, or lumpectomy, wọ́n kàn yọ area yẹn. So tán bá wá yọ tán, wọ́n á tún lọ wá wò pé kíni sensitive sí, ṣé progesterone ni, estrogen ni, àbí àwọn hormone. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá fún chemotherapy. Tán bá fún chemotherapy, wọ́n á fún ní hormone. Tí ó bá dẹ̀ ti jẹ́ pé ó ti ń lọ, wọ́n á fún ní radiotherapy. So in essence, surgery ni easiest. Second one, hormonal, ìyẹn náà kò wà too chemotherapy ó tún lọ díẹ̀ in that order, and radiotherapy ló worse jù pé kò sí nǹkan. So but ẹlòmíì tó bá wò pé risk òun, kí ni oge tóun fi eléyìí ṣe lókè, ẹ yọ kúrò. Hello? I'm with you, sir. So wọ́n á ní kẹ́ yọ kúrò. So bó ṣe apply sí yẹn ni every cancer nìyẹn. Ìbàjẹ́ cancer bí nǹkan kan. Those 4 approaches náà fi máa ń wò: surgery wà, hormone wà, chemo wà, radiotherapy wà bẹ́ẹ̀. Great. Ẹ ṣé gan. So fífà yẹn láti lè tètè gba obìnrin yẹn là ní pé kó má tún máa spread. Exactly, a rò pé oge kọ́ là ń ta sí o, a mọ̀ pé ó ti lọ. So àwọn nǹkan táwa ń dábàá létà kì í mọ̀ ni pé kẹ́ni tó bá wà involved bẹ́ẹ̀, there's a lot of discussion, we call them MDT. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa not only pastor, social work máa wá bá wọn á kì í láyà, wọn á sọ pé ó ń ṣẹlẹ̀, ọ̀run máa wó, kì í ṣe ọ̀run ẹnìkan ni o.
ó ti ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn báyìí lóyìí. So they now be talking about the positivity in it. Their survivors, their links, their websites, nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn. One of the things Yeah. wọ́n ṣe nílé wa náà ní Naija o, but àwọn èèyàn, àwọn ìjọba wa ò fi àǹfààní lẹ̀ fún nǹkan. It exists, but it's more revamped, elaborate, bó ṣe organizing nǹkan. Ẹ ṣé gan ni sir. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ là ń Doctor, pè pé gẹ́gẹ́ ká bí gbé padà lọ sílé. láti fún lè máa fi dá àwọn èèyàn tiwa ní ẹ̀kọ́ kí àwọn Exactly. àrùn yẹn lè dínkù ní Exactly. àárín ti Aráwọn àwa ẹgbẹ́ wa náà. tó ti ń Ẹ lọ ṣé lé, gan tó ti ni. lọ educate wọn, tó ti ń kọ́ wọn, tó ti ń sọ báyìí. Àwọn náà dẹ̀ máa ń wá fún Hmm, àwọn hmm. teaching bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé Dr Adedayo Taiwo. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹni tó ti pẹ́ ní ìlú òyìnbó. Ẹ ti practice Nigeria, ẹ practice ní Gambia, ẹ wá tún gbé practice yẹn wọ Europe, ẹ practice ní United Kingdom, ẹ tún practice ní Ireland, ẹ tún practice náà ní Canada. So ẹ ti rí bí ẹ ti rí ọ̀hún. Ṣùgbọ́n kí n gbé kúrò ní aspect ti practice, medical practice yìí ń sìn, ẹ jẹ́ ká lọ síbi pé òbí ni ẹ̀yin náà. Ẹnìkan ni ẹ ti sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn madam nílé wọn jẹ́ ẹni tí Ọlọ́run kàn fi kẹ́yìn táwọn èèyàn gan jẹ́rìí sí pé no, màmá jẹ́jẹ́ wọ́n ní understanding tọ́dẹ̀ ń tọ́jú ilé tọ́jú ẹbí. Báwo ló ṣe jẹ́ láti ṣẹmọ̀ ẹ ti papọ̀ rẹ̀ sìn bí ọkọ àtaya tó bá ti bímọ wọ́n ti di òbí nìyẹn. Àti tọ́mọ nílùú òyìnbó àwọn èèyàn míì máa ń wò pé kò í sí láti tọ́mọ nílùú òyìnbó, kò í dó nísìn ó dàbí pé ibi gbogbo ni kò síbi tíṣe ò sí, ibi gbogbo láti ń kó adìyẹ alẹ́ ọbẹ̀ ló dùn ju ara wọn lọ, pàápàá láyé íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé nǹkan tí a rò pé bóyá àwọn apá ibìkan náà ń ṣe lágbàáyé gbogbo ẹ̀ ló ti já lu ara wọn. Báwo ló ṣe rí láti tọ́mọ ní ìlú òyìnbó? Mo rántí níbi ọdún 11 sẹ́yìn tí mo wá visit yín ní Ireland ní ọdún yẹn lọ́hùn. Ìrírí méjì kan mo ṣàrí ìrírí tó pọ̀ ara ẹ̀ ni pé bí èmi ṣe máa ń pronounce àwọn ọ̀rọ̀ ní òyìnbó nítorí ọmọ Nàìjíríà ni wọ́n bá débi tí wọ́n ti fẹ́ wo passport mi, wọ́n bá níbo ni mò ń lọ ní ẹnubodè, bá ní mò ń lọ sí Hazelbury, mi mọ̀ bóyá nìyẹn rẹ́rìn sínú ni, mi mọ̀ bí tèmi àti ti ń sọ̀rọ̀ ọlápá lọ kí ọ̀rẹ́ wa kan ní Selbridge ni mo á sọ pé bàálà wọn padà sí Hazelbury. Ẹ náà bá wò mí bíi pé àṣé kìí ṣe pé ibo ni zoo wo ni bọ̀bọ̀ ilé ti wá pé kí ni mo pé yẹn náà lẹ bá bọ́ sẹ́rìn pé ó dá kí ni mo pè fún wọn gbà tí mo fẹ́ wọlé mo ní Hazelbury náà ni torí bí wọ́n ṣe spell ẹ̀ lèmi ṣe sọ wá ní Johnson Hazelbury àṣeyàn tí tó kí la délé sí ni o kò pẹ́ ní ọjọ́ kan tí a lọ mú ọmọ ní school ìyẹn Georgie ọmọ yẹn ọkùnrin bó ṣe kéré tó yẹ èmi ò mọ̀ torí pẹrẹntì ni mo ń lọ sórí ẹ̀ bá ṣe ń tọ́mọ o ni mo bá ní kọ́ fún mi ní wọ́tà nílé àti délé bá ní pé wọ́tà pé wọ́n mọ̀ ẹ́ ṣe wò mí títí ni ọmọ yẹn kéré gan lọ́dún tá a sọ yìí ó ní wọ́ọ̀rẹ̀ ó ní bí wọ́n bá tẹ̀ fẹ́ kọ́rẹ́ ti yàn ṣé ojú akátá bá lé o ṣé ẹ̀dùn adìyẹ lẹ́ka ti kó bí ojú ọjọ́ ò tí ju 5 years lọ́gbà ẹ̀wọ̀n ọ̀kẹ́ eléyìí ò tiẹ̀ ní kó tí eléyìí ò ní respect ni so ìtẹ̀mí fojú rí ni èmi tí mo kàn jẹ́ visitor àìmọye tẹ́ jẹ́ òbí wọ́ tọ́tọ́ ní Áfíríkà tẹ́ bá ti fi ojú rí ẹjọ́ ṣẹlẹ̀ bá wa sọ pé à ń tọ́mọ ní abroad báwo ló ṣe rí compare to bí a ṣe ń tọ́mọ nígbà tí wọ́n ṣe tó àwa náà. Eré ẹ̀kọ́ tí máa sọ ni mo fẹ́ pòwe kan but mo ti gbàgbé òwe yẹn. Wọ́n ní kinní kan ẹni tí Ọlọ́run bá wo kókó ẹ̀. ló mọ owó ló yé ẹni tí kókó ẹ̀ bá yé òun ní kinní kan èmi náà mọ owó ẹ̀ pa. Exactly. So now the thing tí mo fẹ́ sọ ni pé what we miss ọ̀tá kì í tá àjàǹfààní ẹ̀ ni pé nígbà táwa ń grow up tí ẹ bá ṣẹ̀ nílé bẹ́ẹ̀ nìkan kọjá aráàlú kejì gan wá láyín dì wọ́n á tún gbà lọ́wọ́ yín lọ́wọ́ màmá tó ń tọ́jú yín wọ́n á tún sọ pé kò tí ì jẹyà tó ní Nàìjíríà nìyẹn o. So we do compound or is it compound or nuclear form of upbringing. Family our input. It's a competitive environment. Gbogbo èèyàn máa sọ bó bá lọ ṣe holiday nìkan wọ́n ti ń béèrè kí ló gbà nù maths kí ló gbà nù English everything like that. Training was total. Wọ́n ṣe ń fi religion síbẹ̀ non fi family síbẹ̀ non fi respect síbẹ̀. An average person mo ti sọ kẹ́ni rí pé tó bá lọ bá àwọn ọmọ bí Nàìjíríà ṣe wà divided into 3 major groups.
àwọn Ìgbò á sọ fún ẹ pé ọmọ Yorùbá wọn fi respect ṣeré, wọn á bẹ̀bẹ̀, wọn á kí ẹ, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí. Àwọn àǹfààní tó ń jẹ nìyẹn, tó máa rí pé o ò lè pe bàbá ẹ lórúkọ, o kò ṣe báyìí, kò ṣe. Àwọn yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Environment tá a wà ń sìn, Nàìjíríà náà ti ń change o, téèyàn bá ṣọ́ra ó lè má mọ ẹni tó ń gbélé kejì ẹ̀ mọ́ ń sìn because of safety and security. But we now come abroad, church, family, friend, distance ti wide gan jù. Even when you get to Canada gan, ẹlòmíì ó lè jẹ́ ibi tí church wà, tí jẹ́ church tó yàn fẹ́ lọ, ó lè jẹ́ 2 hours sí ibi téèyàn wà ní. But ọpẹ́lọpẹ́ COVID, a lè máa wo nǹkan lọ́wọ́ online or Zoom ń sìn. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. So when you are raising up children, we have children that we have you the 4WH now. Why do you want? Give me water. Why? So, I mean, you have to teach them. I get our languages complete. Tell me by one, because the way you do the environment, gan fúnra rẹ̀ gan ló máa gbá bọ́ọ̀lù ló máa ó lè fa bọ́ gan fún wọn. Because ó ti mọ̀ wọ́n lára ni. Gẹ́gẹ́ bí òbí. Àwọn gan wá sọ fún mi pé why washing kí náà pé dishwasher wà ń bẹ̀ náà. Ẹ pààkì ẹ̀ síbẹ̀, kẹ́ kó gbogbo ẹ̀ síbẹ̀. Why are you doing this old style? Ẹ fẹ́ lọ máa sáṣọ nùrùn, dryer wà ń bẹ̀ tó ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. So now it comes down to, you may go an extra mile if you have some Nigerianness in your house. Ó máa go a long way láti jẹ́ kí tó bá wà independent. Á help wọn. Bó ṣe ń gbàdúrà, bó ṣe ń discipline, bó ṣe ń respect àgbàlagbà, bó ṣe ń ṣe bọ̀wọ̀ fún yàn. And kan tún kọ́ èdè wa náà. When they have a bit of all those things, so that when they are independent, maybe, and environment 18 ọmọ tí òun bá ṣọ́ra wọn ti fẹ́ kúrò nílé, unlike tó jẹ́ pé almost close to 30 àwa ṣì wà nílé. Tí ẹ bá marry wọn ẹ lè kúrò nílé Nàìjíríà. Àwọn ilé wọn ti ń ṣiṣẹ́ díẹ̀ tó ti ṣe. And àwa wọn dictate career ta fẹ́ ṣe ni, àwọn ẹ láti negotiate fáwọn ni. Wonderful. Ẹ ṣé gan ni. Ẹ̀ẹ̀kan kì í ṣe òbí pé òbí, Ọlọ́run ṣe akọ fún yín, ó tún fún yín ní abo. Báwo ló ṣe rí pẹ̀lú láti máa train mọ̀ pé àwọn ọmọ yín ti di ọmọge ńsìn yìí, wọ́n ti wà àwọn ọmọbìnrin yín wọ́n ti dàgbà dáadáa, ti wà ní their 20s. Báwo ló ṣe rí láti jẹ́ òbí fún àwọn ọmọbìnrin pàápàá ní irú àwùjọ tí ẹ ti ń tọ́ wọn? Torí irú sọ́ọ̀nì yín tó ní pé tó ń correct mi, kì í ṣe kan ẹyọkan tó ṣe ní àìmọye tó ń wò pé ṣé nítorí mo tẹ̀sí wá ṣàlejò ó sì tó wá jẹ́ Nàìjíríà máa ti ṣí lábàrà. Láyé ìgbà yẹn ni o, èmi náà gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́ sí tí mo ti gbé labroad for many years o, but báwo ló ṣe rí láti raise àwọn obìnrin ní at least ọmọ generally, but tó pẹ́ tí láwọn tó dàgbà ẹ̀ dẹ̀ go through the fact pé àwọn ọmọ yẹn ìlú òyìnbó ni ẹ ti tọ́ wọn láti ìgbà tí wọ́n ti kéré báyìí títí tí wọ́n wá di age tí wọ́n wà ń sìn. Báwo ló ṣe rí? There are various stages and phases. Ẹ lè jágbe mọ́ wọn, ọmọ lè gbé fóònù kó pọ̀ ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ ló ṣe rí? There are various stages and phases. I tell you from experience now. Ìgbà tá a wà ní Ireland, táwọn ọmọ mi àkọ́bí mi Moyọ̀ sọ̀rọ̀ Olúwa tó bá sọ̀rọ̀ ọ̀tán bá ṣe ń gbà yẹn, a ní teacher ní káwọn lọ sí thinking corner. Wọ́n ní kí lọ lọ́n think, àwọn ti ṣe nìyẹn class, kán lọ jókòó síbẹ̀ kán lọ ronú. Tó bá jẹ́ Nàìjíríà, kán lọ ronú sí, kán lọ jó thinking corner. Níbí báyìí, títí bóyá 1 or 2 years ago, tí àwọn ọmọ mi bá ṣẹ̀ tí kò tẹ́ ìyá wọn lọ́rùn, ẹ bá ti gba fóònù lọ́wọ́ wọn bíi pé wọ́n gba nǹkan lọ́wọ́ wọn nìyẹn, ọkàn wọn ò ní balẹ̀, wọ́n á forí pípé ṣe nǹkan. Téèyàn bá need attention wọn pé a jọ fẹ́ ṣe nǹkan lé o, today is Saturday, we want to clean together. Oh yeah, everybody drop your phone. Wow. Wọ́n á ti ṣe yẹn fast. Wow. Àwọn ọmọ ta ní sìn wọ́n fẹ́ will, wọ́n fẹ́ move, wọ́n fẹ́ ṣe everything, but wọ́n ṣe ń gbọ́ràn náà. So èèyàn kàn máa, it's more of discussion. Àwọn tó ń pè mí, nǹkan tí ó bring the idea of Gen Z generation nìyẹn pé àwọn wọ́n fẹ́ jẹ́ kẹjọ negotiate ni. You don't force things on them. Ẹ máa jẹ́ kájọ sọ̀rọ̀, kí ni ìdí tí mo fẹ́ ṣe lé, àǹfààní tó fẹ́ jẹ lélẹ̀. Àwa Ọlọ́run ló ti, àmì à sọ fún wọn. Don't ṣe bí àwa lélẹ̀, a ní generation tàyè nìyẹn. Not in an argumentative way. They come in politely, but you make them to see reason.
constructively. Exactly. Wọn ò fẹ́ stress, but wọ́n fẹ́. Ẹlòmíì náà wọ́n dẹ̀ fẹ́, I mean, the right way, justify it. Wọ́n dẹ̀ máa appreciate ẹ̀ nígbà míì. Ẹ ṣe. Ọ̀wẹ̀ society tó jẹ́ pé peer pressure wà bẹ́ẹ̀ nǹkan míì tó jẹ́ pé táwa máa wò pé táwa ò bá ní nǹkan ń pè ní immunity. So máa ń grade word yẹn sẹ́dá immunity. That is, ẹ má mú mi tì. So immunity yẹn táwa ní ló ṣe ń jẹ́ ká survive nínú environment táwa wà ń sìn. Ó dáa, ẹ jẹ́ kí n béèrè, ṣé a lè sọ pé question yẹn lè rí bákan but pé ọmọ tí a tọ́ nílùú òyìnbó àìlú òkèèrè àti tá a tọ́ ní nàìjíríà pé ìkan lè dáa ju ìkan lọ ni àbí ọmọlọmọ ń jẹ́ àbí bákan náà ni? Torí ẹ jẹ́ n sọ reason fún yín sà, òun ni pé àwọn òbí kan wà tó yẹ pé wọ́n sì wà nídìí pé tí ọmọ ò bá ti gbọ́ràn ní ìlú òkèèrè nílùú òyìnbó wọn á lọ fọmọ ẹ̀ ránṣẹ́ sílé. Èmi tẹ̀ ṣe fídíò kan lórí ẹ̀ pé sending your children back home, fífi ọmọ ránṣẹ́ padà sílé, ó wà ní channel mi, ẹ̀yin olùwòran wa ẹ lè padà kẹ́ lọ wò. Láyé 2025 yìí, láyé AI yìí, àwọn òbí kan kò wá ṣe pé wọ́n máa send ọmọ ẹ̀ lọlé, wọ́n jọ ń lọlé o, wọ́n máa fọmọ ẹ̀ ránṣẹ́ tàbí kán mú lọ káwọn padà síbí, òbí á wà lọ́tọ̀ ọmọ á wà lọ́tọ̀. Ṣé yẹn ni solution ni pé báwo ni tọ́rọ ẹlòmíì believe pé á lọ kọ́ àṣà wa lọ́hùn, á lọ kọ́ èdè wa lọ́hùn, á lọ kọ́ ìṣe wa. Kí ni ẹ̀yin rí sí pé kí àwọn òbí bí nípọ́nà àbáyọ òun ni kí wọ́n dọ́mọ padà sí nàìjíríà tó ní wọ́n bí pé ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́ bíbá yìí? Approach téèyàn fi ń kọ́ àwọn ọmọ ẹ̀ nílé ó yàtọ̀. It's just like an 100-meter race. Gbogbo wa la fẹ́ parí ẹ̀ bọ̀ time la bẹ̀rẹ̀, time la débẹ̀. Ẹlòmíì máa clock 90 seconds, ẹlòmíì máa clock 11 seconds láti finish race. But I tell you this, it's a tough and dicey one. I've tried to study and look at people. Àwọn ọmọ tán gbé wá láti ọ̀hún. Tó yẹ pé ọmọ tán bá ti ẹlòmíì á sọ fún mi pé minimum kọ́mọ kó secondary school kó tó máa bọ̀ bíbá yìí. What ọmọ tó jẹ́ pé àwa bí sí bíbá yìí kọ́ láti ilẹ̀. Ẹ̀fẹ́ ní kó lọ test Naija. Tó bá test Naija á gbọ́n. Ó lè jẹ́ in an hard way. But àwọn nǹkan kan bí máa wà tí máa ń wò as observation. Ọmọ mi ń bíbá yìí. Tẹ bá rí ọmọ Nàìjíríà tó jẹ́ bí 16 years obìnrin. Á tún lè ṣe àṣe everything tó ní ṣe. Bẹ́ẹ̀ ní láti prompt ẹ̀. Kì í ṣe pé kò ní àbùkù tiẹ̀ o. Ó máa níbi tó máa good sí. But ọmọ tó wà ní bíbá yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ẹ lè ṣe sọ pé make sure you ti window. Ẹ ṣe bíbá yìí, ẹ ti lẹ̀kùn. Kò tó lè tó fẹ́ wá náà. But upbringing táwa ti ní nìyẹn. So they just take things casually and peacefully. Mentality táwa fi grow làwa fẹ́ fi ṣe wọ́n, but àwọn tí máa wò pé take things easy. Ọmọ Naija mi báyìí, àádídòdò àṣẹ gbogbo àṣẹ. So comparatively 16 to 16 or 18 to 18. Right. But there is a catch-up age fún wọn. But ẹlòmíì ó níbi tó ti máa good. Ọmọ 18 labroad ó ti wà financially independent. Exactly. So ibi táwọn ọmọ ti Naija ò ti lè ṣe nìyẹn. Tó ṣe jẹ́ pé tó opportunity ẹ̀ bá wà á wà. Ó dẹ̀ ní bó ṣe máa approach. Báwa ṣe ka medicine, ka ilé. Àwọn wọ́n ti lọ wò lórí YouTube, wọ́n ti make it easy fún pápápá. Kí lẹ rí sí kọ́ máa fi ọmọ ránṣẹ́ sílé yẹn? Ẹni tó bá there are exceptional cases. Àwọn míì tó gbọ́ tán lọ wọ́n gain wà, wọ́n á kàn fún wọn fún short period ni. But kì í ṣe pé ó pọ̀ jù. Ó ti wà extreme ni. Ọmọ mi máa kọ́gbọ́n bọ̀, ọmọ mi máa wà volatile from there. I'll get back sí wọn. So kéèyàn máa pray kó má get to that extent ni. Àmín. Ìpè ó ti wá, ó ti sú mi lè ṣe mọ́. Because there are a lot of things that ṣe máa wò from there. And to manage ọmọ, are they coupled? Are they single parents? Is the father alone? Is the mother alone? What's their background? What's their social class? Right. Ẹ ṣé gan ni. A lot of things lèèyàn máa wò pé tó lè fi fà á débẹ̀ yẹn. Ọlọ́run ẹni tọ́lọ́run bá wò kò kó ẹ̀. Anything lè flip àwọn ọmọ ẹ̀ up. Èèyàn máa negotiate wọn ni. It's like a deal making. If you are a doctor, tóbìnrin ẹnìkan bá wá tó ń deny pé òun ní kinní, you won't just abandon pé mi help. You are paid to convince him pé these are the treatment options. Right. Ẹ ṣe pé mo no pé mo kàn fẹ́ máa lọ. Dúró wá ọ̀gbẹ́ni nǹkan tó ṣe jẹ́ pé léèrè tá bá ṣe lé.
so bóyá ṣe negotiate pẹ̀lú àwọn ọmọ ẹ̀ nìyẹn. ẹ ṣé gan ni àlejò wa mo fẹ́ bèèrè lọ́wọ́ yín pé kí ló dé tí a bá wo àwùjọ wa ní nàìjíríà báwo ni nǹkan ṣe wá rí bó ṣe rí i pé àti pé kí ni ọ̀nà àbáyọ torí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé nàìjíríà ò gbà wọ́n dúró ẹ mọ̀ everybody náà ló ń jápa tó yẹ pé gbogbo èèyàn ló fẹ́ kúrò tí ìlú wa tí ó mú ooru tí ẹkọ́nọ́mì wa dẹ̀ rí bí tí ọrọ̀ ajé wa ò ṣe déédéé náà tẹ bá wo bí ẹkọ́nọ́mì nàìjíríà ṣe ń lọ kí ni ìrísí wo lẹ rí àti pé ṣé ìrètí wà fún ọjọ́ ọ̀la rere fún nàìjíríà ṣá. ok màá mú question yẹn láti ibi méjì pé if I may get it right pé báwo ni nǹkan ṣe bàjẹ́ tó ṣe di this extent ṣé ìrètí ṣì wà ọ̀nà àbáyọ wà. ọ̀nà àbáyọ wà. We look at it, health, economy, security, standard of living. Tàbá tí àwọn gbogbo kìíní ló ti deteriorate. Gbogbo kìíní ló ti deteriorate làwọn èèyàn ṣe fẹ́ jàpà. But àwọn àǹfààní tá a wá ní sìn pé ẹni tó wà ń bẹ̀ ó fẹ́ try láti kí ló pè renewed hope. But ó dàbí ẹni tó ti in the health industry ẹni tó collapse ẹ fẹ́ wá máa jí part of the body tí ń jẹrà ẹ fẹ́ rejuvenate kó máa rìn kó máa sáré kiri ó take a long time. Are we ready to sacrifice? That's part of the subsidy. That's part of the reforms. Gbogbo ẹ̀ ń wá lóríṣiríṣi ó ń wá lóríṣiríṣi but sùúrù ni now. Political dispensation tá a wà ń sìn. The last one, this is the fourth one. And we are 32. How many years are we into? In 1999. 1999, 26 years there. 25. 26 years, yeah. We is no more a baby. And don't play until being 26 years ago. So we should have come of age. But around Nigeria, because we are saying by all forms, 3 major groups, over 250 ethnic groups, and many languages, over 500 and something languages. Some bá ṣe jẹ́ Yorùbá tó jẹ́ Tinubu ló wà bẹ́ẹ̀ sí. Ẹlòmíì láti Ọ̀yọ́ á sì máa bínú pé kò ń ṣe tòun ló wà bẹ́ẹ̀. So we have problems worrying us. Religion, geographical things, ethnicity. And then it goes back to the memory lane, corruption, bad leadership. Those are the things we need to work on. And then we believe in our own country. Pé sẹ́ ìlú ìgbọ́dọ̀ dà. So ọjọ́ wa Nàìjíríà ìrètí wà. I still remember. I didn't grow to I wasn't grown up to know that time. But mo gbọ́ pé the time Shagari 79 or 80 or 81. 1 naira. 80 kobo was equal to 1 pound. How powerful our money was then. 80 kobo was equal to 1 pound. 1980, 79, 81, Shagari dispensation. Look at that. And now things have deteriorated. But again, we need to just the reforms, the change, organization. That's what works abroad. One man way of corruption, but you will see them, they believe. You can't see, I'll give you a literal example. You will see a professor Magun Kekewasi Bisheni, Unimoto. Ọ̀tọ̀ bá ní mọ́tò ẹyọ kan ló ní nílé ẹ̀ ẹyọ kan péré ló máa ní nílé ẹ̀. Wonderful. Ó fi kẹ̀kẹ́ Nàìjíríà wá ṣe gbà nìyẹn. Kẹ̀kẹ́ ló máa fi wá. Meanwhile, you will see a porter. Ó lè máa lo Benz. Anybody can use any brand of car. So things are the standard of living, quality of life. Order. If we believe in our system, we will work. And I have always said it. If you see somebody mention area and Banana Island, they won't want to come and hustle abroad. They don't mind having the passport, but they won't want to do salary job. Whatever they use in sustaining themselves. Exactly. I have only one friend who's an Hausa. They come, they go. They don't even come to us. All right. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé now sì tó jẹ́ pé country wa ti bó ṣe fẹ́ rí
ó ti pẹ́ díẹ̀ táwọn èèyàn ti ń jápa láti 1980 something láti ń gbọ́ nípa brain drain but kò wọ́pọ̀ báyìí nísìsiyìí tó yẹ pé ó fẹ́ lè jẹ́ pé everybody ni ó ń feel heat economy yẹn tí a bá sọ fún yín sí pé ẹ sì sà pé òun ronú àti jápa ò pé ibi wa yóò nàìjíríà ọ̀rọ̀ gbọmọ kílẹ̀ lè sọ fún rẹ̀ níbẹ̀ yẹn àṣẹ wàá bọ́ sórí jápadà. I will answer that question diplomatically. One, but how old lẹ́ni yẹn? kí Ṣó ti lọ́jọ́ ní orí family? ẹ̀. Ọjọ́ kí lọ́jọ́ orí ẹ̀? Ṣó ti níyàwó? Then, just like bí ṣe máa ń bi any person, how do you see yourself in the next 10 years? Báwo ló ṣe ríra ẹ sí in the next 10 years? Tó bá jálu question yẹn pé 10 years máa ṣe báyìí, máa ní o pass question yẹn. You do immediate, intermediate, and long term. Immediate, intermediate and long term. That long term ṣó ríra ẹ padà sí Naija. Bí pẹlẹbẹ láti mọ́lẹ̀ jẹ. Gbogbo nǹkan tó ní, are you going to build it on it? Because when you japa, you need to go and is there time enough to rebrand yourself, to develop the brain, to do skills again, to integrate in the society? Right. Are you going with your bag and baggage? This is your wife and your children. Is there somebody making a soft landing for you? Tí o bá sí gbogbo yẹn, ó máa rough. Torí àwọn kan ti rò pé táwọn bá ti jápa ìṣòro ti tán nìyẹn àwọn fi bọ́ síbi tó dáa. I always say people because I love talking to young people when I see them so that mistake táwọn èèyàn bá ti ṣe táwọn ti ṣe ẹlòmíì ò ní ṣe. Mani, if your Mecca and Medina is in Nigeria, you won't know. So even if you come abroad, you still come back to Nigeria to make your gold and your silver. But if you are there and you are not going out, it's the same way. So that's why I said answering that question, I'll be diplomatic but with factual. I won't discourage. I won't discourage, but it has to do a lot of planning, a lot of planning. Ẹ ṣe tó bá ti ẹ jẹ́ ká bọ́ sórí jápadà ẹ̀yin sì ọlọ́yìnbó á ní donkey years ẹ ti pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lóyìnbó ó tẹ̀ tó dípẹ́ wá sí ẹ lọ sí UK gbà yẹn ẹ̀yin ti kọ́kọ́ wà ní Gambia tẹ lọ ṣiṣẹ́ fún àìmọye ìgbà kó tó dípẹ́ wá túbọ̀ sí Ireland ẹ tún pẹ́pẹ́pẹ́ ń bẹ̀ kẹ́ tó ṣẹ̀tún wá lọ sí Canada tẹ̀dẹ̀ tún ṣì ń lọ láti Canada sí Ireland lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ tẹ́ tó ti ṣiṣẹ́ ní UK tẹ́ bá wo gbogbo òrírí yẹn papọ̀ kí ni ẹ rí sí jápadà torí àwọn kan wà ní bírú ọjọ́ orí wa yìí tí wọ́n máa sọ pé àwọn ò jápadà mọ́ bí wọ́n torí bí nǹkan ṣe burú inú tẹ̀ ń bí wọn sí Nàìjíríà náà ẹlòmíì ń ká wọn lára ibi tí Nàìjíríà sọ wọ́n dé àti pé ẹlòmíì ń wò pé bí torí àbọ̀rọ̀dù fine torí ó settle down security àwọn ọmọ náà wọ́n dẹ̀ ń rí tí wọ́n ṣe ẹlòmíì ò tiẹ̀ fẹ́ bojú wẹ̀yìn nípa tìlé báwo ló ṣe rí pẹ̀lú ẹ̀yin tẹ̀tí wá pẹ́pẹ́pẹ́ báyìí ní ìlú ìbò. Lójoojúmọ́ téèyàn bá ń sùn ó máa rò pé ọjọ́ alẹ́ mi. Ọjọ́ alẹ́. But kó tó di pọ́jọ́ alẹ́ dé ọjọ́ ìsìn kéèyàn lò dáadáa. Live healthy, live good, live well. Don't reserve everything till the last. It's good, it's wisdom to plan for your retirement, but start enjoying everything. Àwọn kan máa sọ pé eat your money, chop your money. Wow. So that àwọn kan kan wà tó máa dé level kan. The money you have at 60, ó yàtọ̀ sí tí wọ́n ní 70, ó yàtọ̀ sí. I tell some people at 60, 65, you are known as a Father Christmas. Owó kan tó dé, mo ní ẹni tó tọ́jú mi dàgbà máa ń bẹ̀ wọ́n tí bá fún wọn lówó. Bówó ṣe bá fún wọn lówó, máa ní mọ́mì tí yín lé eléyìí wá ní ìwọ kò yé ẹni. Máa bẹ̀ wọ́n ní rọ́ kò yé ẹni. Wọ́n ṣe bóyá ṣe ń dọ́wọ́ wọn báyìí wọ́n ti pín fún èèyàn, àwọn tó ní ìdẹ̀ náà fún àwọn ojú àánú, kindness and all the rest. So what boils down to coming back to things, pé jápadà, you have to plan for it. Right. But most of the time when you are in diaspora, your children have their plan. Your wife you have to get your wife involved very well in your own plan too. And then you have left a gap of about 20, 25, 30 years. And you fit in, will you fit in? It's good because that's what you think. Because you think of how many, and it boils down to it, friends. You keep your friends. You are not going to have no friends.
Who are your neighborhoods? pé àwọn wọn ní ọ̀rẹ́ tí ó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ kékeré pátápátá. Exactly. Ẹ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí mo tún wo orúkọ yín, mo tún wo dáadáa, Adedayo Taiwo, Yorùbá pọ́nbélé ní kí lẹ rí sí ṣé torí ẹlòmíì àṣà aláṣà dẹ̀ ni ó ti fi ṣe àṣà, ẹlòmíì ti sọ lẹ́nu, Yorùbá dẹ̀ ni ẹni tó sọ lẹ́nu ó sọ àpòyàkọ, ẹlòmíì ọwọ́ sì ló fi ń ju èlé bàbẹ́ tẹ́ pé gbogbo nǹkan tó jẹ́ titi wa tó jẹ́ ti Áfíríkà, because lọ́mọ Nàìjíríà àti ti Yorùbá ẹ jẹ́ ká pè ní Yorùbá àti Áfíríkà òun náà máa ń talk down. Gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìhà tẹ́ kọ sí àṣà wa, èdè wa, ìwà wa, ọmọlúàbí, àbí tòyìnbó ló dájú tiwa lọ nítorí pé ẹlòmíì rò pé civilization pọ̀ làjú ni pé gbogbo nǹkan tó wá ti jẹ́ tiwa wọn ní bá ṣe. Kí ni ìhà tẹ́ kọ sí àṣà wa, èdè wa àti ọmọlúàbí wa àti pàápàá bóyá ìyẹn máa gbé wa lọ sí another question. Ẹ ṣe. Now, màá bẹ̀rẹ̀ pẹ̀lú òye or example a ṣe máa ń sọ. Àpẹẹrẹ tí n bá wà pẹ̀lú àwọn ọmọ mi, a bá lálejò òyìnbó. Ìyàwó mi máa ń bá àwọn ọmọ mi sọ̀rọ̀ dáadáa pẹ̀lú Yorùbá most of the time. Wọ́n máa reply pẹ̀lú òyìnbó, but wọ́n gbọ́. But level tí gbogbo wọn gbọ́ ó yàtọ̀. But àti wá make nǹkan ìyẹn ò disturb utterances wọn. Bọ́n ṣe ń sọ, bọ́n ṣe ń ṣe. In fact, àkọ́bí mi ó like imitation. Ó lè sọ̀rọ̀ ní India, ó lè sọ̀rọ̀ French, ó lè sọ̀rọ̀ Germany, kó fi ṣe èèyàn oríṣiríṣi. But calm down, it doesn't even disturb their utterances or phonetics. Bọ́n ṣe ń sọ̀rọ̀. But nǹkan tí mo wá sọ tó ọ̀bá gbọ́, àwọn èdè, mo kàn fi yẹn ṣe example ni àpẹẹrẹ. Ìpè téèyàn bá fẹ́ ṣèké, ọ̀ tó fẹ́ sọ nǹkan fún wọn, èdè wa lè ní advantage ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ìpè ọmọ ó lè kàn wá sọ́dọ̀, mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọn ò bí ẹ dá, Ọlọ́run á jẹ́ kó tún fi lọ̀ mí. Èèyàn ti pass message yẹn nìyẹn, ọ̀hún ọ̀dẹ̀ mọ̀. So kò tiẹ̀ ní trace ẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Then ìṣọwọ́ wọṣọ wa ń gbé wọn lárugẹ, gbogbo ìgbà kan là ń wọ kóòtù là ń ṣe kí ẹ̀kọ́ kan máa wà tó kan máa wọ pé mo ní ẹjọ́ kan wà mo lọ sí ṣọ́ọ̀ṣì, mo bá wọ native wa lọ, ẹnìkan wá sọ fún pé ṣé 19 mo wọ̀ wá sí báyìí, mo ní 19 kẹ́. Aṣọ lóde wa lélẹ́yìí. And it comes down to small things. Whatever you have, you can eat their food. Look at how jollof rice issue is going on globally. Bẹ́ẹ̀ ni o. Anybody jollof, Nigerian jollof? Bẹ́ẹ̀ ni. So a lot of things, when you put on your cap, that's part of our cultures, àṣà kankan wa, èdè wa. Then greetings, they know you if you're a Nigerian that greet, you have respect. It even comes into your profession. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni bóyá ìbàjẹ́ èèyàn wà religious, either Christian or Muslim, it shows that okay, ẹni oníbẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe, báwo ni ẹ ṣe rí bí a ṣe wá gba ẹ̀sìn ìgbàgbọ́ àti mùsùlùmí, ẹ̀sìn àwọn amúnisìn wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń rí tí àwọn èèyàn ṣe kúndùn nǹkan tó jẹ́ tiwantiwa ni ẹ̀sìn náà wà lára rẹ̀. Gẹ́gẹ́ bí oníṣègùn òyìnbó tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá ń ṣe wà scientific, tó jẹ́ pé ìwádìí ìjìnlẹ̀ lẹ́ máa fi ń ṣe, ìhà wo lẹ́yìn kọ sí bí ẹ̀sìn ṣe rí, àìpé ṣáwa náà ò tiẹ̀ wá ní nǹkan kan tí ó jẹ́ original sí wa kó tó di pa àwọn ẹ̀sìn wa take over, àti gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe, báwo lẹ ṣe rí sọ fún ẹnìkan pé kó gbé ẹ̀sìn tì, kó gbé pẹ́jẹ́ dúdú tì, tẹ̀dẹ̀ fún ọ advice, síbẹ̀síbẹ̀ wọn ò gbà, but ṣé ẹ̀sìn tá a gbà, ẹ̀sìn mùsùlùmí àti kìrìsìtẹ̀, ṣé wọ́n ṣe wá láǹfààní àbọ̀ ṣe wá níjàmbá, àbí kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ ẹ̀sìn pàápàá àwa náà tó yẹ pé àwa náà ṣe bí Ọlọ́run ló dá wa náà, àwa náà ò jábọ́ látòjú ọ̀run. Ẹ̀yin ó dáa kéèyàn fi ẹ̀sìn tó àwọn ọmọ so that wọ́n á mọ̀ pé Ọlọ́run kan wà níbì kan, wọ́n á mọ̀ bó ṣe ń gbàdúrà fúnra wọn. You can be good in everything, but you need prayers in something. Ohun tó dáa ó fàdúrà, ohun tí ò dáa ó fàdúrà. That is it. Then ó tún máa dé level kan, àwọn èèyàn wa ti wá ṣeré ẹ̀sìn èmi gan wà involved in church, but ó ti di level tó yẹ kí n máa sọ pé ṣàdúrà ṣàmì mi ìfẹ́ wàhálà. But àwọn èèyàn ẹlòmíín sin Ọlọ́run ò pè wọn, àwọn ló ń pọ̀ lọ́hùn. Ó ti di business center.
ó ti di business center. ọmọ ẹ̀sìn ti di So bísíǹsì. it boils down ká ní mo ní Yorùbá tí mo lè fi sọ ni a ní ó ti di level tó jẹ́ pé everybody kó work out salvation ẹ̀ with what olórí with lórí fear ẹ̀ trembling. mú Exactly mọ Ọlọ́run tó ń sìn kì í ṣe dandan. rárá tiẹ̀. Mo máa ń ṣe kinní kan tí mo fi ń táwọn èèyàn bá wá Hmm. bá mi because I love counseling people tí mo bá wá bá wọn màá ní there are various types of triangle. There's what we call isosceles triangle, scaling triangle, equilateral triangle. Ẹ já mú equilateral triangle yẹn that is gbogbo wọn wọ́n ní the same thing. So gbogbo ẹ̀ tẹ́ bá wo shape equilateral triangle ó shoot up Ó báyìí so dọ́gba. gbogbo wọn ní equal dimension. So tí n bá Bẹ́ẹ̀ ni. counseling a sọ fún yàn pé wá rí base mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ angle mẹ́tẹ̀ẹ̀ta tán ni. Ìkíní fi career ẹ̀ síbẹ̀. Ìkejì fi family ẹ̀ síbẹ̀. Ìkẹta fi religion àti church. Tó o bá balance mẹ́ta tó lọ jẹ́ pé kí church kó pọ̀ ju career lọ or kí career pọ̀ ju nǹkan lọ or kí family just make them one third one third one third. Then at the top of it is central to God. You will balance a lot of things. Ẹ ṣeun dókítà, a ní ju bí ìṣẹ́jú márùn-ún mọ́ lọ ní orí ètò yìí but mo fẹ́ kẹ́ bá mi ṣe ń ṣókíṣókí social media, ayé social media ni a wà yìí, kí lẹ lè sọ gẹ́gẹ́ bí ìrírí yín àwọn impact tí ipa tí ó dẹ̀ jọra àwọn impact ipa tí social media tó kó ní àwùjọ wa lénìí àti nínú generation titi wa àti ti àwọn ọmọ wa pàápàá irú ìdá táwọn ń ṣe yìí táwọn fọ̀rọ̀ wara wa lẹ́nu wò táwọn gbé àwọn topic tó jẹ́ pé ó ṣàwùjọ láǹfààní jáde àwọn kan bíi skit ni bíi entertainment ó dẹ̀ necessary torí kò sí àwùjọ tí ò ní ní àwọn aláwàdà amúnilárayá but nígbà tí gbogbo àwọn ayé tó ń bọ́ sórí tó ti lọ sínú òṣùpá tó ti ń ṣe AI tó ti ń ṣe oríṣiríṣi kọ̀ǹpútà ti ṣe gbogbo ẹ̀ internet àwa sì wà nídìí pé nǹkan tá à ń circulate láàrin ara wa òun ni mùrìbàdó ń ràn ó yá rọ́ọ̀nù tó jẹ́ pé skit àbí wọ́n ti ẹ̀ ṣe prank débi pé ẹ máa bẹ̀rù ẹ máa wo prank báyìí àyà dẹ́ ń wo á máa já fún àwọn tó ń ṣe tí wọ́n ní respect fáwọn èèyàn then lẹ́jọ́ mẹ́ta yìí bóyá nítorí pé mo dẹ̀ máa ń wo àwọn news Nàìjíríà àtàwọn content Nàìjíríà kọ̀ọ̀kan ni àwọn kan tí internet tí social media ń gbé wá kò dáa rárá èèyàn á fẹ́ lè fọwọ́ bojú gẹ́gẹ́ bí ọkùnrin tẹ́ bá rí mọ́ ṣe máa kó gbogbo àwọn àṣírí obìnrin bíi kọ́lọ́fín obìnrin tó máa kó gbogbo ẹ̀ síta tó jẹ́ pé kò tiẹ̀ wá ní kò tiẹ̀ fẹ́ ní kò fẹ́ lọ́wọ́ kankan mọ́ so kí ni ẹ rí pẹ̀lú ọ̀rọ̀ social media ní ayé òde òní látàpàdọ̀ tí. Social media is nǹkan ìgbàlódé ló jẹ́. Bẹ́ẹ̀ni. Ó ní advantage that is àǹfààní ó dẹ̀ tún ní àbùkù sẹ́yìn àbùkù ẹ̀. Now ó wá depend lé béèyàn ṣe fẹ́ manage ẹ lè lò kẹ́ lo àǹfààní ẹ̀ kẹ́ dẹ̀ fi àwọn disadvantage kéèyàn fi kọ́gbọ́n ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa àtàgbọ́ndé o àtàgbàní o àti family ọkọ ìyàwó kéèyàn máa pray kó má di addiction mọ́yàn lára kéèyàn lè discipline ẹ̀ bó ṣe wà informative tó lè gbé information wá ó tún lè gbé false information wá ẹ jẹ́ fún àǹfààní nǹkan tí n bá ń fáwọn patient ní information tí mo fẹ́ sọ fún pé okay mo ti bá yín sọ̀rọ̀ for 15 minutes mo fẹ́ wá òkè bẹ́ẹ̀ ṣe ń lọ́lé bóyá mo fẹ́ operate ẹ̀ ni sọ pé okay lọ sí website bóyá ó ní nǹkan tó ń pè ní endometriosis or abnormal uterine bleeding pé lọ sí website kó lọ wo information yìí not Dr Google tó jẹ́ pé ẹnìkan ní Òṣòdì àbí ẹnìkan ní Afghanistan ló kọ information síbẹ̀ tí ó wà tí ó kàn jẹ́ pé from the blues ó kàn share experience ẹ̀. Ẹni láti filter information. Exactly. Some people will tell me ordinary marina tí n bá sọ pé okay these are the and people that are educated, enlightened, high social class. They sọ̀rọ̀ bí ìyá lọ́jà because this is it. So it brings information, it brings wrong information. Mo lọ́rẹ̀ẹ́ kan l'Amẹ́ríkà. Misinformation. Ọ̀rẹ́ mi yẹn l'Amẹ́ríkà tí n bá ti ju nǹkan sí báyìí á ní AI ó ti dá mi lóhùn nìyẹn pé AI lélẹ̀ kì í ṣe genuine information. So ibi tí èèyàn tún dé nìyẹn àwọn kìíní ń gbé àǹfààní wá ó tún ń gbé nǹkan míì wá ó ń jẹ́ kéèyàn connect ẹlòmíì lè connect mọ́ old friends ẹlòmíì ó lè jẹ́ ilé ló ń kọ́ ó rí design ilé ẹgbẹ́ tó ti máa rí nìyẹn so it brings things but it brings and I've said this before mo rá àwọn family kan tó jẹ́ pé ilé ńlá ni máa nìyí ní tí gbogbo wọn bá jókòó sílé everybody ti wọnú yàrá ẹ̀ lọ tó bá fẹ́ pa àwọn ọmọ ẹ̀ báyìí á kàn pa internet ni àwọn everybody máa jáde níta dáàdi internet is gone internet mo fẹ́ rí yín ni ó yẹ ẹ jókòó síbi báyìí látàárọ̀ so those are how things have gone and gone so far ọmọ mi ti so lazy ẹ wo time tá a fi kàwé
Ara textbook oríṣiríṣi àìmọye textbooks, you get them online, more than once, up to date. You Wow. don't know, you order it and Amazon affected. So we just balance things. What are the good side of it? And then, then there should be limit for ọmọdé. Hmm. Type of phone they use. Nǹkan tó ń rí, nǹkan tó ń rí, nǹkan tí ò yẹ kó máa rí. Right. Then Thank you. security, monitoring our movement. Àwọn ẹlòmíì ní family pé ọmọbìnrin tí mo ní Ẹ ṣé. ó ti wà nínú bíbá yìí sìn, okay, time báyìí ló yẹ kó dé. Ẹ So ṣé. those are things that you just do it. Dr Adedayo Taiwo àti àkókò wa ti lọ tán ní orí ètò yìí. Ẹ ṣé gan ni. Kí ni ọ̀rọ̀ tí ẹ máa fi ká ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí nílẹ̀? Kí ni ẹ fẹ́ sọ tí ẹ fẹ́ fi ká interview yìí nílẹ̀? Your final words. Ní mo appreciate bẹ́ẹ̀ ṣe gbé mi wá sórí ètò yìí, and I hope I've either enlightened or educated and informed More than all that are watching. If I've trespassed in any way that some people may not like, that's my own opinion. I don't mean to. I just ẹ̀yin an lẹ ṣe humble jù. and simple person. Ẹ̀yin lẹ ṣe Tó bá jù. tún dọjọ́ mi, tá bá tún fẹ́ tẹ fẹ́ pè mí fún nǹkan mi, táyé bá yọ, màá sọ Ẹ lórí ẹ̀. tí ẹ ṣe And I encourage you for what you are doing. It's Rome wasn't built in a day, and àtọ̀. if you look at the beginning, there's millions prize to achieve. Ẹ kú iṣẹ́ takuntakun. Thank you, Dr. Adedayo Taiwo, graduate of College of Medicine, University of Lagos, alumni of Trinity College, Dublin, University College Dublin, and a member of the Royal College of Physicians of Ireland. Ẹ ṣé gan ni sir. Àti pé a pè yín ẹ jẹ́ wa. Doctor, you are such a busy person. I appreciate pé ẹ fi àkókò yín lẹ̀ láti wá là wá lóye ní oríṣiríṣi adẹ̀kẹ́kọ̀ọ́ púpọ̀ ní ara yín. Ẹ ṣé gan ni, a máa rí yín bá o. Ẹ̀dẹ̀ ṣe tẹ́ sọ fún wa pé tá a bá tún pè yín torí kò lè mọ báyìí o, a sì tún máa pè yín láti wá tún wá là wá lọ́yà lóríṣiríṣi. Ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tèmi, ẹ̀yin olùwòran wa, ẹ ṣé tí ẹ bá wa agbé wá, tẹ bá wa gbà, tẹ bá wa jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí kò lè pé láì jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ tó ń bá wa kó papọ̀, àwọn OMS Consulting, Oteku Multimedia Consulting ni wọ́n. Nǹkan tèmi ń ṣe, tẹ bá rí gbogbo àwọn fídíò mi, kémi sọ̀rọ̀ ní tèmi torí mo níṣẹ́ mi tí mò ń ṣe, iṣẹ́ òòjọ́ mi tí mò ń ṣe, ṣùgbọ́n àwọn ni wọ́n bá mi pilẹ̀ kínní, àwọn bá wa kó papọ̀, àwọn bá wa sọ di odidi OMS. Ẹ ṣé gan ni o. So bá rí àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe anything ní area digital media, àwọn tẹ̀ tún máa ń ṣe virtual service tó yẹ pé tẹ̀ ní láti rí wọn sójú, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ṣe láti bẹ̀rẹ̀ tẹ̀ máa ṣe organize ara yẹn àti gbogbo eléyìí sìn bá ṣe ń sọ̀rọ̀ àwọn náà wà ní Ugo tó ń jẹ́ gin tí wọ́n bá wa po gbogbo ẹ̀ papọ̀. So mo fọwọ́ sọ̀yà fún iṣẹ́ OMS ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa ẹ ṣé o. Wọnú channel wa kẹ gbogbo àwọn fídíò tá à ń ṣe nípa ìsọ̀rọ̀ òbí, à ń sọ nípa Nàìjíríà, à ń sọ nípa ọjọ́ iwájú, à ń sọ nípa retirement, à ń sọ nípa jápa, à ń sọ nípa gbogbo àwọn current affairs tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà, àwọn kan tó máa ṣe gbogbo wa ní àǹfààní. A tún máa pàdé yín lórí èyí tó ń bọ̀. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí àlejò wa Dr. Adedayo Taiwo. A tún máa rí yín bá o. Thank you everyone. Ẹ ṣé tẹ́ join wa. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan. Ó dàárọ̀.